abi se la ba ti yo adanwo ni ki gbogbo ara ilu kan kan yin si yan ka si tun ri iyawo re ko si tun ma tun gba yin bobojo ko tun ma ga leyin kankan ololorun to gba ju wa lo ololorun nka o si o sa ba ogoro won bi ololorun to si pe ogoro won lawon to awon ti ololorun ran won si ni won pa o nbenu e tan be lori o nbenu e tan re mogi ko si ti o le ma se ran mo niyan laye loni ti o tara won bi ololorun ti o tara e je ko fun wa bo jesu ko si ti yan le le toka si ni mo laye loni to yo ololorun ninu to se deede lana to ololorun ta ran bi ololorun gba ju wa nbe akala sha won bi ololorun o ko mo si teyi pe ko sin teyan le so pe mo loni ti o ye olonu ti o saraye lori e mo ye mo ran ran to mo ndanwo o ni mo yina ri to ti fidale o leru e mo ye ko sin to je imo ti o ye olonu ninu tara yo ri ore latara e ti olonu ba ni gele ti o je kan nabi olonu saaju wa nbe olonu awon to gba oju awon eyan lo olonu ni fatanahum adawu ke se pa se ka won adawo fole alamanna allah alladhina sadaqu olorun ni asebe kale ba ma to awon ogan lo jodo la bala agbagbo wala alamanna alkadhibina kale ba ma to se kini ojo puro awujo wa lo n compare le wa into going to these discourses awujo wa for se wa muslimi a mo bi a ba ni aye bi ti islam lati ba mo a ba fa laye ti san lati ba a bele a laye ti san lati ba ngba ta fa ba ti en champion to n champion ecofrutic cups afa lo wa n je mouthpiece fun awon olosa afa se n gboro ti daru awujo wa n force wa ka go into all these narratives ngba pe we tolo n de fun wa niwe esin iwe yi ofin kankanle lai salaye fun wa lẹ́kùn ilé píkṣọ́ ìsesí àwọn èèyàn wọ̀nyí ọlọ́run ni àdánwò máa wá ó ní àwọn èèyàn sí pàǹpá wọ́n sí gangan wọ́n lè méjì tí ìpronáǹsì gẹ́bẹ̀ lómi sẹ́yìn ẹ̀spẹ̀tì ṣùgbọ́n mi àti yíma yìí pé èmi àti yín àtàwọn ìyàwó wa àtàwọn ọmọ wa lọ́kùn lóbìnrin tá a rò bọ́yẹ́sì yé wa mustadafu àdá ìnà àwa làwọn ọ̀tá wa ń tágẹ̀tì bo ọba ọpa bo ọba ogun lẹsẹ wọn ṣe ó ti sún wọn ní north gbogbo this is canada sáwùjọ yẹn ibi ló kú ló ṣe dùn mí fáwọn àwọn wọ́n wọ́n yẹn ńgbà ẹ̀kọ́ olóòsà lọ́ra lẹ̀ fún olóòsà lọ́ra mọ́tò fún olóòsà ló bá lu pásítọ̀tì tìlú èbó lọ àfà wa di wọ́n wọ́n àfà àdó ń jalajala ọlọ́run láṣẹ léyìí kálíbà àmọ́ alẹ́dínà sọ́dàkú kaliba mama to jolo dudu labala agbagba san pe mara won ewo ninu awon anabi olohun ti a ma nso yi pe anahnu warasatuhum pa awala jogun won ewo nu won ni npan leyin elebo ewo ninu won en ti o ti ri eyan kun nijo ti npologo agbagbo ni ibrahim alayhi salatu wasalam ta ro boya o ye ko le wa frustrated ko fa so pe ko n ti e tari pelu tawon elebo nse o se be rara odidi ìlú odidi iraq odidi babylon lọ dáná ẹlẹ fáwọn ọsọ ibrahim lónìí nìkan sílẹ ọlọ́la à ń fi àwọn nǹkan wọ̀nyí à ń máa wọn àdánwò yìí wá wọ̀lẹ̀ alamanna lọ́hùn lẹ́dínà sọ́dàkù kọ́lọ́n lè ba àmà wọn olódodo nù wa wọ̀lẹ̀ alamanna kàwédínà kó lè ba àmà wọn tí ó jẹ́ àwọn òpùrọ̀ ọlọ́ni amhasba lẹ́dínà yà àmàlúnà sayyid ọlọ́ni sí àwọn tí wọ́n ń fojoojúmọ́ tán fi ń pètò ìpòrò ọ̀tẹ̀ tán fi ń pètò ìpòrò bàjẹ́ tán fi ń pètò ìpòrò ohun tí ọ̀dá àwọn wàbúrúkú láti ibi tó ti bẹ̀rẹ̀ ibi tó parí sí ọlọ́sàn tó ń se àwọn sẹ́wọ̀n yìí sọ́rọ̀ yìí pé àyàsìbẹ̀kù ná àwọn bọ̀ lọ́wọ́ ìyá ọlọ́run ọlọ́ni sáà má yà kò mọ̀ ní tẹ́rù ọ̀dà ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn ẹ sùrù pẹ́ bọ̀ lọ́wọ́ ọlọ́run ẹ dayoru bẹ ṣe ń dayoru ẹ sọrọ ṣe bí torí ipa àwọn èèyàn máa ń tan àwọn èèyàn ń bí ni ò jẹ kó ń kálukú ó mọ pòsíṣàn tọ́lọ́wọ́ padà tó sí ó fọwọ́ ara rẹ ó fi ímpọ́ọ̀tù ọmọ àti búlẹ̀tì sínú ìlú ó fọwọ́ ara rẹ ó fi cut away number of nigerians láti lọ kọ́ mọ́sí snipe níta ìlú yìí ó sì kún wọn wọlé ó sì fi wọ́n ṣe irúṣẹ́ tó ń fi wọ́n ṣe ti ń dàlú rú yẹn wọ́n sì lọ́ọ́
asego muslimi ti o lowo yala lati bi abi lohun yen to lowo lori bibonu se daru daro yi to lo bi lori bi Nigeria se daru across the religious lines daro yi tan ba tu ba tan ba lo bolohun ni bolohun daada o oni bolohun le zaka so fun wa pe skinny substance esin tan preach fa won eyan kini substance esin tan preach fun wa eyan o ni gboro ma lo mura awon kan bi amowo ko won amo won beyan ba de funduk at-tawhid tan ba ti egbe egbe aran ba ile ti ri funduk at-tawhid awon tan so yi won da lu iru daada awon to mama awon ti o mama awon tan se paro fun won paro fun won yara ti en ma ba wo tan ba wo maka lohun yara ti o se kokoro re owo odun kan won san le owo won kokoro yara won wa lo hotel yen amo won to fun pe from time to time they go on lesser hajj ko e ko se won won mo dan so lu yi awon banko lawon isu an banko lawon ti o lola awon no opas awon fe ki won tun ma konrin kiya lagbo esin olorun ni am hasiba alladhina ya'maluna sayiat aten ti o se ni level won ti operate level won to na operate lese kuku gogo to kaluku se ni nkan ka da aro yi inu ope to tutori erin ki to mu oko lo le ologun kan lo si keji yin dun o pe n to n se si o ti mo yin dun o olorun ni eni olorun ni a so fun o pe so ro yi pe o bo lowo ya olorun nkan ni nkan to fe baje to ti ri baje yin si nka ola olorun to ba ri baje olorun ni se o ni a so fun o pe so ro bo bo lowo ya olorun e to ti baje saaju eh olorun yi ma pa ka boro eh ika ti o gun le mi daada won pada mo sabi bredi lorun ni ko le ba ja si boju e ni bo nkan re se kini o ti baje to wa tun wa lo bolon tan nkan yo tun wa no da am hasiba alladhina ya'maluna sayiat o bolola so pe eja bi awon obile ja awon ka awon ka awon odaran awon celebrated criminals olo ni ebi le re pe san ro yi pe an yasbiquna awon le bolo ya olohun olo ni sa ma ya kumuna ah olo ni te ro won oda gbogbo kí o ti wọ kí láyé tí ẹ tá ma fẹ́ sàṣìyàn láti èkó ìwọ náà ń gbé gbèsè rẹ rán bàdàn tá ma fẹ́ sàṣìyàn lóògùn mọ́ sọ wọn náà ń gbèsè rẹ rán lọrin kárí máa ṣe irú yín pọ̀ dáadáa nínú ìlú ilẹ̀ yorùbá tó ìgbìmọ̀ wọn máa tọ́ka pé léèyàn wọn kéwú ń bẹ̀ rí ẹ ní rápẹ̀rẹ̀ kankan pé wọ́n yí lóhun kéwú jáde nínú ilé yẹn rí lágbo ẹsẹ̀ olórí ẹ̀sùn gbẹtugbẹtu aláfọ̀ṣẹ́ onígbẹtugbẹtu aláfọ̀ṣẹ́ ọlọ́run ni ẹ sọ fún wọn náà pé sọ́rọ̀ yìí pé ayesb kú náà àwọn ọ̀bọ̀n ọlọ́run lọ́wọ́ ọlọ́run sáà mọ́ ẹ̀hà kùmù náà èyí okúrò lẹ́yìn lòun ìdájọ́ burúkú lẹ́yìn dá fúnra yìí hùn ó sì pọ́síbù ó pọ́síbù tó fi lè mú kí adìẹ jà to the point of death lórí pàṣàfẹ́ gbé ọmọ rẹ̀ tó sì rí ọmọ ẹ̀gbà bẹ́ẹ̀ lọ́wọ́ sí ní forijẹ́ bá sì kàkú kálíbà mọ́rún táwọn tíra bọ̀ ní nàìjíríà yìí ọlọ́run ni ẹ sọ fún ọkùnrin olè bọ́mọ fún ọlọ́run balùkì ọláwọ́ mọ̀nkánì yọrùjú lè kọ́ allah ọlọ́run sọ fẹ́mi àti yín pé ẹnikẹ́ni tí wọ́n ń ro kan pé ń jọkàn wọ́n pàdé ọlọ́run wà rọjá abẹ́lẹ̀ kọ́ ilá tọ́lọ́run sọ ń bí òun náà ni kí n gbà yìí pé ẹ̀sán ń bẹ ètò ni pé ń bá gbà yìí pé ẹ̀sán ń bẹ o fàyínà ajala allah ilà àti kẹ́ni yọ mọ̀ yìí pé ìnà ajala allah ilà àti ìpàdé pọ̀ àwọn àtọ́lọ́run ó súnmọ́ ọ̀tá kò sẹ́yìn tó lé lo 1000 years ayé mọ́ ń sìn ẹni tí yóò lo 200 gan ò fẹ́ ẹ̀ sí alimọ̀ra àwọn tí ó gbẹnu sí 100 wọ́n lé àwọn tí ń lò lọ́wọ́ ń lò lọ́wọ́ ẹni tí ó lo 136 ń bẹ́ ń bàdà yìí dáadáa tí ó sì tí ò kú kókó kó lára ẹ̀ tó lé ṣùgbọ́n ẹni tí ó lo 900 bí ń jó òun ò sì máa bá a bá pẹ́ láyé náà padà lọ bọ́ lọ́hùn ẹ má gbà ìpínjọ kan á pàdé ọlọ́hun ọlọ́run ní fàyínà lè kọ́ allah láàtìn fàyínà ajal allah láàtìn ìpàdé pàwọ̀ àtọ́lọ́hun kù díẹ̀ ẹjẹ́ amẹ́yìn dà wọn tó ti dàrú nù tá a ti ṣe èèyàn máa fàyẹ̀mọ́ kan ṣe nǹkan gbà míì tí ó ṣàyẹ̀mọ́ kan àbí àìgbà tó àìgbà pé kọ̀ dá àìtíwà convince pé kíní ò bójú mu èèyàn máa fọ ọ̀pọ̀lọpọ̀ ọdún ṣerú ẹ̀
tọlọrun ba le ti sanu re temi ri obo njo to podo ran to podo ran temi o ba ti bo olorun sanu eniye o kodo kọlọrun ni fanu o menu na awon sahabo se olorun sallallahu alaihi wasallama alladhina qad kanu kufaran qabla an aslamu won ti jage feri tele kan to di pada di muslimi won si pada gba esbo olorun ba le ki olagbo o tun be ninu won al mubasharuna bil janna to tun gba won tun gba wi al janna lataye eyan ni ma fi ka so ko ni ma fi ka si oso ko fi ka se iro ko fi ka se aso ko ni bo won se ma se lonu awon ta so won le o benu e to se pe ojo ori e fe gbon le 50 ina sahaba inu kufuru ki islam to le paba to si gba pe bo se rinu o nbe mi tojo ori e nle la do ta tojo ori e nle logota tojo ori e nle ni ogota to si pada gba islam ko to pada ku lokun lo be won eyin fi nti o da soso ilu iwa da bi pe ta ba nsa de pe olon de nigeria oda yo tun wa tun re bi re de nko ro pe so si le da sa no o si le da se bo lo na ni min baini ama gomdat aynin wantibahatiha yughayyiru llahu min halin ila halin la ni ka diju ka to la odin di tun ku of an high olorun man change tin lo boya ko ni change subuni to ma ba mo practically you be pe e kini o si da ba ojojumo lawon yan di tan di temi ati mo si en tin kinun indi da kuda en ti oki in buru jai awon ti kan yan fe awon fe awon yan fe repose confidence nu killers gangan so mo olola so fun wa pe en ba mo yi pe ohun esan be o fa inna ajalallahi la atin ipade po olohun ti yo resan yen olohun lo sumo o wo samiul alim olohun ni ohun lo ba ti gbogbo ton kaluku gbo enikan ni obo gbo ngba to soro so bi olohun mo to wi won ni ko soro so wu ejo enikan gbo sugbo olohun ma tori pe en to ko we re lowo leyin to soro si ohun gan gbo ko mo to so so wu ejo sugbo olohun ma huwa samiul alim oba yi asami wo ba to gboro ni gbon ta wi ni gbo ala alimu o mo waju ba se mo ra wa lo olola so fun pe olon ni wa man jahada e ma gbiyanju to lakaka ti o gbiyanju lori pe tolorun ba gbese si ede to farada to se suru fa inama yujahidu li nafsihi e ma se suru lori adanwo olohun olohun ni eni o gbiyanju fori ara e lo le san re e ma lagbara lowo agbara to le soke dile ijo to ba ti san to bi agbara lo ma ri n to ti tori e binu ijo ba ti san to bi agbara lo ma ri n to ti tori e binu e n wa san to bi agbara tori n to e ko ti tori e binu ti kini o ma ogun en ti o ni sise le n to pe ah in ro to olorun mala la man jahada en to ba man marrana nafsahu ala sabri inda al bala en ba fi na suru tera e ngba tan de wo ba de ke se pe ke yin o sunkun nikan ni jada wo eyan agbara na adanwo ni owo na adanwo ni ipo na adanwo ni lo se nnu afan tin je guguru atepa lana lawon eyan ti anbi ta pada di lawmakers senators leni ta to wa eran eran so ni empowerment indu afun wa gan o on guguru atepa lana iwọ ha ẹran so ni empowerment ọlọrun si tun wa tun wa ọlọrun tun ko tun mu wa nle yoruba ka wọn sọ pe oku beyan ba ti n se basubasu a tun ma se ranka deede ẹ n ba gbiyanju to fi ina suru tẹra ẹ nigba tagbara dọwọ rẹ wọn ti gbe kini ọhún fun ọ wọn lọ ma lo gbogbo eyan ọjọ lojumọ agbara titi ẹ lọwọ n ba fi suru to fi tẹrẹ ẹ lọda nigba agbara to n bẹ lọwọ rẹ fa iná ma yo ja iru ni nafsihi so o fi o se suuru n fúnra rẹ suuru nkan ni n jẹ kọ lọhun ri mi na sọ lọhun o se fori rẹ jijọ ti wọn lo ni idi ọlọhun tagbara mi si lọdọ rẹ ma ọbọlọ sọ pe iná lọha lagbọn niyan ni alami ọlọhun ọba aleke ọlayi ọba bọrọ ni ko ni idi wa má jòkó rubi n tó ní njọ lọhun lójú ìmọ kò jọ lọhun lójú owó kò jọ lọhun lójú ọrọ kò jọ lọhun lójú òun bí ma bàjẹ́ ọlọ́run wulẹ̀ nídìí ọmọ
ọba yìí gọ̀ní yúnání lẹ́álàmìnà ó rọrọ̀ tayọntẹ́nì kan rọ̀ bóun lè fún ó rọrọ̀ tayọntẹ́nì lè bùrẹ́ torí tó wọ́n ń seun lọ́lọ́wọ́ fi ń jọlọ́hun ọlọ́ni wọ̀lẹ́dínà ámọ̀nù ọlọ́ni sẹ́ ẹ̀rá àwọn tó bá gbọ́ wọn lọ́n bá gbọ́ lódodo tí gbàgbọ́ wọn tó dóòtọ́ sí òun ọlọ́run balẹ̀kì ọlá wàá àmìlò sọ̀rọ̀lẹ̀ àti tán wá ń gbìyànjú tán fi tẹ́ iṣẹ́ gidi iṣẹ́ tọ́lọ́wọ́ yọ̀nú sí tán fi tọ ìgbàgbọ́ yẹn ọlọ́ni òun ọlọ́run balẹ̀kì ọlá lanukafiọ́rọ́nà ánìhùn ṣe ìhà àti hìm wọn ó kù síbì kan èèyàn ní wáyé kórí ẹ̀mọ́ mi wọn ó máa fi dáadáa wọn iṣẹ́ rí wọn fi máa pa àwọn ibi tán kù sẹ́rẹ́ ọ̀lànà jìsìyánnahùn hasan alẹ́dẹ̀ kánú yàmà lúnà wọ́n dẹ̀ san lẹ́sàn tó dáa ju tán sí lọ ẹ̀sàn tí wọ́n san fúnka ò dúpé yóò padà sunkún náà lọ nǹkan rẹ̀ ó bàjẹ́ ayé ó sì mọ̀ àṣírí ó sì tù pé ìkàrí àwọn ọba yìí jẹ́ àwọn ọbalùjẹ́rè ayé ó mọ̀ bóyá bá ṣe dáadáa ọlọ́ni kò sí tó wọ́n ṣe fún pé wọ́n san lẹ́sàn tó dáa ju tó ṣe ń ṣe lọ tí ó fi rí pé àánú ọlọ́run ló ṣe kí ni ó lé òun bá wọ́n fún ni tó dáa ju tó ṣe ń ṣe lọ ọlọ́lá sọ fún wa pé òun ọlọ́run balẹ̀kì ọlá wà sọ́yìn ìṣàná òun ti pàṣẹ fọ́mọnìyàn òun pàṣẹ fọ́mọnìyàn bí wàlídé yìí hausina ìtumọ̀ ni pé bí a yóò sì nà ilẹ̀ wàlídé yìí hausina ò àṣẹ pé ntọ́bálíkì bàbá rí ọjẹ́ mọ̀ ṣe dáadáa sí wọn èèyàn máa gbọ́njú bá ń gbà mí téèyàn rí pé bàbá èèyàn lójúṣe lórí bí èèyàn ṣe di téèyàn dì láyé kò lójúṣe practically kò lójúṣe physically kò lójúṣe responsibly ṣùgbọ́n ojúṣe kan bẹ tí wò ó rí ó náà làlùbáríkà pé ńgbà tí màmá rí ọ̀dá sí bàbá yẹn nù ló jẹ́ kó dèèyàn láyé ó tara yun náà ṣe dáadáa sí bàbá wọn tán bá ń pò kọ ọ̀bànújẹ́ fún ọtán ní bàbá rí olójúṣe màmá rí olójúṣe bàbá rí òwúlò tí ó náà wá gbọ́ tó gbàgbó rí ọmọ tó wá dèèyàn tán tó ń tẹ bàbá lójú tó ń tẹ gbàṣùbàṣù tó ń tẹ gbàṣùbàṣù òun bá lò bí ìgbà tó bá jẹran èèyàn ní ẹ̀pẹ́ jábọ́ o màmá rí olójúṣe ó súnmọ́ kó ṣe péjọ́ tí màmá rẹ bí ó lè gbé ọkàlẹ̀ irú ẹsẹ̀ rẹ̀ nú ayé ìjọ tó bí ẹni tó gbẹ̀tàn ó lè gbọ́ ẹ̀rọ iye tí ó gbọmọ ọjọ́ mẹ́jọ kalẹ̀ tí ó lọ tọmọ ó sì padà dèèyàn ó ti dèèyàn ó kú sórí mọ́ ṣe fi ọ́lẹ̀ yẹn sórí inú tó jẹ́yàn ó sì dáadáa sí yàn láyé o ní máa ń le eléyìí sọ̀rọ̀ àṣírí ìkọ̀ọ̀kọ̀ ọ̀rọ̀ ọlọ́run leléyìí o ọ̀rọ̀ ọlọ́run màmá ó gbé ọjọ́ lẹ̀ lódodo ìpamọ́ ọjọ́ mẹ́jọ ó gbé ọjọ́ lẹ̀ ìpamọ́ oṣù mẹ́fà ọ wá ra lọ bí àárẹ̀ mọ́sẹ̀mọ́ sí ilẹ̀ yorùbá ọ ra lọ bí àárẹ̀ ńgbò ti á dìde hun ńgbò ti dìde yẹn tó ti dé èèyàn hun dáadáa téèyàn máa ń ṣe é sí èèyàn láyé ó ṣe sí màmá hun ó sì máa fún lọ́wọ́ òní máa fún lọ́jọ́ máa pò ṣe pòlòṣe ara yín ẹ̀yìn tẹ́yìn bá dúró tì á ṣe àtún ní dáa jù bá ọ́sà ti dáa ná jí ó jèrè pọ̀ ọ̀dá yẹn ó fún wọn pé ìdá tó padà dá padà yẹn ijọ́ tó gbé ọjọ́ lẹ̀ ijọ́ tó gbé ọjọ́ lẹ̀ tó ti pamọ́ ọdún mẹ́jọ ijọ́ tó gbé ọjọ́ lẹ̀ tó ti pamọ́ ọdún kan òun kọ́ ló gbé ọjọ́ lẹ̀ kádàrá kan tí òun yí òun náà ló gbé ọjọ́ lẹ̀ nǹkan kan tí òun yí òun náà èèyàn máa kú òun lé tí wọ́n mọ bí pé bo nílọ yóò lóun òun sá ń lọ tí wọ́n rí rẹ̀ rí ni ṣe bí ilẹ̀ yorùbá lájọ wà láfíríkà bí ilẹ̀ yorùbá bí tatumọ́ ń sọ àmọ́ ń san aṣọ ọ̀kà bí agbádá ọlọ́run ní òun ti pàṣẹ fọ́mọnìyàn àwọn òbí rẹ̀ ṣe dáadáa sí wọn jí wọ́n máa fíìlì pé àwọn rí ọmọ bí kọ́dàkà jìnà kọ́dàkà má jẹlẹ́sìn rẹ̀ torí quran ṣàlàyé tó pọ̀ fún wa kọ́dàkà má jẹlẹ́sìn rẹ̀ ìwọ̀ èèyàn séèyàn tí wọ́n bí pé só bímọ àwọn ò lò bímọ àhà ìwọ̀ yẹn ó ṣe kí ni owó máa pè fún quran sọ bẹ́ẹ̀ ọlọ́lá ọ̀ṣàṣọ́lẹ̀ ilé fọ́mọnìyàn ṣùgbọ́n in the process kò fẹ́ tẹ́ya ìlọ́run ò fẹ́ tẹ́ bàbá ìlọ́run ọlọ́run tó wá ní pé títò wọn ọlọ́run kò gbọ́dọ̀ wà affected bàbá èèyàn lè jẹ́ ní tọ́bárí ọjọ́ yàtọ̀ sí mùsùlùmí àhà ọ́ máa ṣe dáadáa sí tọ́bátá di pé ibi tó ń wà tó ń ṣe mùsùlùmí hun wọ́n ní ìdí ọmọ tó yóò ṣe kí tó succeed òun bẹ̀ kò lè jẹ́ wọ́n bí yàn ìwọ kọ́ ni ó jẹ́ bọ̀ lórí pé bàbá ń bímọ láyé ìyá yẹn bímọ láyé tí ò fi ní sánná ní oṣù dáadáa yàn sí bọ̀ lórí pé ibi tí ó ti rẹ̀ bọ̀ tọ́lọ́wọ́ra tó wá successor níbẹ̀ àbòfẹ́ ó fẹ́ make good covenant tó make ń bẹ̀ ìwọ kọ́ ni ó ràn níyàn
wakolo ndi ona wakolo ma ba sendi oti mu lo di oso okoloko wakolo ma sendi wo yun bo mo ma fe jeun baba fe jeun baba fe wo so baba fe na baba fe lu di ko godo sesin ah o ma na yun ba ke so pe kan ba ma kan ma be ajasi di ogun wakolo wakolo sanyo eta de nso yi e ma ya fa tin sendi oru e e ma ye le atan ba ni ni ru e tin sendi owo so lohun wa mo oni qurani nso yi won jahadaka tawon obi ba wa ba o tan gba oyan ju le tushrika bi pe ko ton mu nkan mi mu olohun leyin ton se daada sian tan wa gba oyan ko sumu nkan mi mu olohun ma laysa laka bi ilmu ni ton se pe imare o kanyun ni ton se pe eri o si fun olori yan olohun ni laarin yen falatu ta'uma olohun so pe ti mo mi yi ba se muslimi pe ko ma se daada si rara olohun so ba mu o ma se mo se se daada si ya to je muslimi lo se dara si ati ese muslim to ba di pe ngbo yan ju pe ko fi islam yen le won ma se n to n ba wa eyin oro nu oni kan ni oni jo pa yin po gbogbo dada yoku laye eyin mo se si won tori pe arin nu se mi aye loni in to so fa lo mi won ni mama re laje won wu le pe ye laje gan oro ri o ti to won ni mama re laje o ba wo ko si n ti fe nu so si ye tan eyin o kan ma eyin o ma sare ki bi oku to ni ko ni mu aje se nsin to ti kale ni o se wa fi odajo njo to nbe ni to nbe ntutu ti to nbo sinu aye ko se fun di pamo to ti e fresh gan ko se fun di pamo wa di sin to ni di kini to ni di albarike nu re elomi ba sanle e moye e moye awon elesin okunkun awon elesin woran woran se pe ti won ko so fomo ni pe family won ko sa fun mama e ni ko sa fun mama is possessed baba is possessed e ma won sa mo sori siri si awon ta lohun eh se olohun a ma ri mo le olohun olohun ni oni abi awon olohun tan ma paro fa awon eyan laye oni awon to se yi pe ohun olohun jo to n daye to n da samo ma ash'atuhum khalqu samawati wal abdu wa la khalqu anfusihim an to bito to nda sama ati le won o sin be njo to fe da won gan fun ra won won mo ama kuntu olohun nu olohun ba ohun o le fi almudillina aduda ohun o le fi awon eni anu eni okunkun eni anu o le fi won se alaranse awon yo poro fa won eyan o wa di pe intense ni ki omo se so bi se bi ẹsìn orí ẹsìn ẹwọn tí ń sẹsìn orí ṣe mọ torí pé inú tán gbà lẹsìn wọn ti lẹbi ni wọn sá fún bàbá ni wọn sá fún ìyá ni wọn sá fún ara ni wọn sá fún ọlọni ó dánwò rẹ dáadáa sóbi ẹ méjèèjì ṣùgbọn tó bá ti kọ́ tó bá ti máa ti ń lé ẹ bọ́ọ̀lẹ̀ fún ọbí tìmá tó ń lé ẹ bọ́ọ̀lẹ̀ fún ọbí orodo ìyẹn nìkan ló ní gbà fàlà tó tẹ́ ọmọ ibi kí n bẹ nìkan lẹ ti ní papọ̀ ọlọni gbogbo tó bá rí ọsẹ sí wọn àti wọ àtàwọn tó bí ọ and eleyi is a clear on call fọpọlọpọ obi obi mi o ti tori pe gbe to common ju lawujo ti wa omi o ti tori pe ọmọ nsẹsin gbogbo ohun ti o jẹ ki ẹsin ma duro laro ọmọ lọpin lobin obi mi o ti ma san eyan san ya fun ra eyan ni ẹsan sọ pé tọmọ rẹ bá ti wá gbẹsin ọgbọdọ ọmọ rẹ da afa lápẹrẹ nsin ṣe bẹẹ nìkan ọmọ rẹ dóngbó wọn lọmọ rẹ dẹlẹya inú wa ń bí ọ gbogbo orin lórin ẹ̀bẹ̀ ló bí ó ti rin rin ṣúkálẹ̀ pọ́nmọ́ yóò sáré rẹ̀ kò ní rí ẹ̀ ńgbà tẹ́ ọ̀bá gbé tó sanná nínú ilé ẹ̀ yóò bọ́ kíní burúkú yẹn lójú bó ṣe ń sọnù síbọ́mọ ẹnìkan ló ń sọ́ráìpù ní ń dówó òwò síbọ́mọ ẹnìkan ló bẹ́ wọn yẹn àwọn ọmọ ẹnìkan ló ń prostitute openly now inú rẹ̀ ò ti ẹ̀ dùn pé wọ́n lọ́mọ rẹ̀ ṣòfò ẹgbẹ́ fẹ́rú òfòwò wọ́n lọ rẹ̀ sìn rìn ẹgbẹ́ ṣòfò wà nìyàn wọ́n lọ́mọ rẹ̀ sóríire ìṣòwò nàbì ni wọ́n ń gbàjọ ẹgbọ́ sóríire ni oríire kọ́ nìyẹn ọbọ̀lá sọ pé àti òbí àti ọmọ fàyíláyà máa rí jẹ́ òkùn ẹsìn tẹ́ ìpàdé mi ọlọ́run dáadáa torípọ́dọ̀ wọn ọlọ́run là ń bọ̀ ọlọ́run ni ọ̀dọ̀ ọlọ́run náà là ń bọ̀ fàwùnà bí òkùn òun sì fún yín ní ìrò òbí máa kọ́ ń tún ta àmàlú náà pẹ̀lú contributions tó ń kálukú yín gbà tẹ́ ń bẹ láyé sínú ayé ara yín sínú ayé ara yín àsìkò ni òní ń gba ká tó ń sọ fọ́dà torí àwọn nǹkan tá a fẹ́ sọ ọlọ́run lọ sọ fún wa pé ọ sọ tàwọn ọmọ sóbì ó tún wá kìlà fún wa pé
waladina amanu ọlọ́run tó náà ní sẹ́ẹ̀ tún gbọ́lẹ̀ ẹ̀kan sí àwọn tó bá gbọ́lọ́n gbọ́lọ́ òdòdó wà á mìlú sọ̀lẹ̀ hajj tí iṣẹ́ wọn yọ ọlọ́nu iṣẹ́ wọn tó yọ ọlọ́nu tí iṣẹ́ wọn yọ ọlọ́nu èèyàn pààyàn lẹ́kún bí yóò pààyàn lẹ́kún ó lè mọ́ sẹ̀lẹ̀ sí èèyàn ti ẹ rí ó lè mọ́ àwọn tó sẹ̀lẹ̀ sí rí ṣùgbọ́n fáàkì tí ó ń kálukú yìí mọ̀ torí pé ẹ̀yìn alábòsí la máa ń tò sí ilẹ̀ yorùbá èèyàn pààyàn lẹ́kún bí òun nìkan náà ni ibi tó ń kálukú tó ti wá ìbàdàn yìí lápẹẹrẹ ibi mo ń sọ̀rọ̀ ní tó wà pẹ̀kúlẹ̀ àti ìbàdàn nìyẹn o ìlú ń kálukú náà lọ dáa o ẹni tí ń bọ̀ ìbàdàn tí ò fi orírú rẹ̀ wá láti ìlú rẹ̀ wá síbí tẹ́nìkan wá ṣe wàhálà tí ó fi ogun ra lẹ̀ ń bí tí ó wà ní wọ́n lọ gbà á kókó á tún ra lọ́dọ̀ ọtí ẹ in the process ọ̀pọ̀lọpọ̀ yẹn làwọn tó ń yìn mọ́ pa fún ló ń lẹ̀ ń yìn mọ́ pa fún kéèsì sí bencourt bíbá ẹ̀mọ́ yẹn náà fọ́ọ̀sì mọ́ tún lẹ́ra lọ́wọ́ ẹni tí èso mú lẹ̀ ẹni wọ́n sọ pé ẹ máa bọ̀ lẹ́yìn òun òun ọgbà yẹn sẹ́yìn ọgbà yẹn lẹ̀ ẹni tí ń gbalẹ̀ ẹyìn ìgbà tí ẹjọ́ wà pọ̀ sẹ́yìn ọgbà yẹn lẹ̀ ó ń kálukú ẹja ma tó dòdòdó ẹja ma ti ń jẹrọ ta ní tó ń ro ọkà rọ fún wa ná tí wọ́n ń pọn léwé ọba lọ́sọ wọn pé alẹ́ ń bá ti gbọ́ ọlọ́run gbọ́ tí ń ṣiṣẹ́ eré tí ṣe ẹ̀dá tí ṣe yọ ọlọ́run nínú ọlọ́run irú àwọn èèyàn bá yẹn òun ọlọ́run ọba òlékè ọlá tí òun ni wọ́n tó ní wá lànà de kìláńnà òun fi sọ́ọ́lé hínà àwọn ni wọ́n pùlù crowd wọn ò sì ní sẹ̀sìn àwọn ni wọ́n lead team wọn ò sì ní sẹ̀sìn lànà de kìláńnà òun fi sọ́ọ́lé hínà irú àwọn èèyàn bá yẹn tí ṣe wọ́n yọ wọn ọlọ́run wọn ó sì gbìyànjú kò ní dànù wọn ó sì gbìyànjú wọn ò ní sẹ̀sìn lé lórí torí pé wọn ó ti ṣe wọn bọ́ ibi tó ń fi tàwọn ẹni rí sí ọlọ́run sọ bẹ́ẹ̀ wàmínà nurse ọlọ́run bẹ́ẹ̀ náà wọ́n ara ayé mọ̀ yẹ kú lu amánà bíláà àwọn tí wọ́n ń pariwo àwọn gbọ́lọ́ngbọ́ tọ́ba gbọ́lọ́ngbọ́ lódodo ní mùsùlùmí ọ yẹ kí yá àlọ́hu yá látìfọ́ yóò tó ọ kò yẹ kó o kírun tán kó o tún wà lọ́mọ sọ̀rọ̀ sówó ẹyọ àwọn tó sọ pé àwọn gbọ́lọ́ngbọ́ lódodo ọ yẹ kí súrọ̀ tú alikàfí ó yẹ kí sóòrọ̀ tú àlùbákàrá kọ́mọ́ọ̀ká lójoojúmọ́ ẹ kó bí ìmọ́lẹ̀ tí ó jí odi ìsọlára rẹ àfáà kọ́yẹ́kọ́mọ́ wẹgbẹ́ àwo kọ́yẹ́kọ́ kíyàn símbọ́ọ̀sì àwọn èèyàn mọ̀ àmà wọ́n ń pa àwọn kan ní àmà symbolist yes àwọn kan ń pa àwọn kan symbolist láyé wọ́n study symbols the each secret society tí wọ́n ní nígbà tí wọ́n pè yàn láàfà tó ń kíyàn tí yàn wò pé òkè ilé ń kí wa bí ẹ pé òròbọ́ yáa jọ wà nú ẹgbẹ́ tó ń wà kí lọ wà lọ bẹ̀ ó ń bẹ nínú àwọn èèyàn tó ṣe wípé wọ́n mọ̀ sọ pé àwọn gbọ́lọ́ngbọ́ ọlọ́run ní fàyídà ọ̀húdìyà fìlà tán bá rí tọ́kà wọn kọ̀ lójú ọ̀nà ọlọ́run tán láwọn gbàgbọ́ ọ̀hún tán ni tọ́kà wọn kọ̀ lójú ọ̀nà ọlọ́run tán láwọn gbàgbọ́ ọlọ́run nírú àwọn yàbá yẹn jàlẹ̀ fitnata náà sí ká àdábìlà wọn a máa fi frustration tí wọ́n lé ọlọ́dọ̀ ara ayé wọn a máa fi wéyà ọlọ́run pé ọlọ́run táwọn ń sìn tí ò gbé àwọn ẹlòmíà sọ pé ọlọ́run sóun lọ yẹ kí wọ́n iṣẹ́ bọ́ lọ́wọ́ òun ọlọ́run sóun lọ yẹ kí ọkọ̀ òun máa náàgì sóun lọ yẹ kí ìyàwó òun máa gbọ́rọ̀ sóun lẹ́nu iṣẹ́ tó bọ́ lọ́wọ́ rẹ tí o kò mẹ́wọ̀n ọlọ́run tí ò kú níbi ipò tó kú ni bóyá tó bá wà ń bẹ̀ tíṣẹ́ wọn ò bọ́ lọ́wọ́ rẹ bóyá àwọn kan ń bẹ tí ẹ pé continuity rẹ ń lé sẹ́wọ̀n ń di àwọn lọ́wọ́ wọ́n sì ti gbẹ́ kò tó kó o san kú ṣé bí ẹni tí ò kú ni yóò promote ẹni tó ti kú ń kọ́ ṣé bí wọ́n ó fàgẹ́ ẹ̀ kú omi ẹlòmíì ojókòó lé lórí ìwọ̀n alẹ́ wọn ló ń bọ̀ ṣe ń kírun tó sóun lọ́yẹ kọ́ lọ́wọ́ mọ̀jẹ̀ kí òun rí promotion sóun lọ́yẹ kí ọlọ́wọ́ mọ̀jẹ̀ kọ́mọ òun rí admission àbí sóun lọ́yẹ kọ́mọ́jẹ̀ kọ́mọ òun rówó school san ibi tán ti mú yàn gbà míì tán ní kéèyàn lọ kàwé ń bẹ ọlọ́run ti mọ̀ pé ọ̀nà kò tó kú ni o lè mọ̀jẹ̀ kó rọ́wọ́ admission sanjọ́ lọ́dún náà lọ́hùn-ún kẹ́kọ́dún míì ni wọ́n padà mọ́ skul mi tán mi ò ti ní rìn rà á wọ́n kẹ́ni ò kí yé yorùbá gbogbo náà láyé fi ń ṣe ń gbọ́ pé òun gan fúnra ẹ̀ ayé fúnra ẹ̀ tó fẹ́ sẹ́lu míì tí nǹkan kékeré bá ti wá ṣe ayé ni ń ṣe nǹkan kékeré ṣe ayé ń ṣe béèyàn méjì mẹ́ta bá dúró tán sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀ ni wọ́n ń sọ kí náà sọ́nú ọ̀rọ̀ rẹ gan-an tí ò yẹ sọ tó dì wọ́n sọ̀rọ̀ ànábì fa sọ́nà lọ́wọ́ aléwọ̀ sẹ́lẹ̀ ẹni tó lọ́ máa fi mọ́lẹ̀ sí la yọ gbọ́ kọ́ nàbí ọlọ́run nàbí ọlọ́run sọ́nà lọ́wọ́ aléwọ̀ sẹ́lẹ̀ pé mọ́mọ́dù olóríire ni ẹ má gba ànábì gbọ́ olóríire ni ẹni tó rí ẹ bá sì burú látàyé kọ́lọ́mọ́ jogúrú wọ sàárè yóò gbọ́ ànábì ọ̀tán wọ́n sọ̀rọ̀ ànábì ó náà ń sọ̀rọ̀ òun ẹni títí ẹ bá da wọ́n sọ̀rọ̀ ẹ̀ ẹ ń bá ga ayé ọ̀wà lè gbùṣe lásẹ̀
fọdulun alaye wa minnatun nti o yelomi ni o ni e ba nke wa ta mi le ko kan won se mi lore pointe o ni awon ta mi un e ba nkian lahum fọdulun alaye wa minnatun awon na ni won ni won ni ko ta tan contribute nu aye mi tori pe owo mu na fasu ni awon ni o je nse mi awon ni ba mi compete fabitawgaitul maaliya nu nya ki ma sare si àkún wọn gbọdọ̀ bá mi ó wọn gbọdọ̀ ká mi mọ́ bí ó wọ́n ń ṣáàtàmù ní àwọn ní ń bú mi wọ́n ń bú mi ó ní ẹ̀mọ́ ẹ̀wọ́ èyàn olórí bó ṣe rí wọ́n gbọdọ̀ ní nkankan tí ń se ń kọ̀rọ̀ láti rí fájìtà náà túlù mọ́ àṣú ya lórí kí máa sáfẹ́sẹ̀ wọ́n níbi tó dá adé tí mo dé wọ́n ní èyàn olè yẹn gbọdọ̀ mọ́ tẹ́ǹdì èmi náà wọ́n pé àwọn lè gbọdọ̀ gẹ́ẹ̀tì yẹn o bí wọ́n bá káyàn mọ́ bí pé èyàn ti ń pe nkankan tí èyàn mi nkankan ṣe èyàn sẹ̀ sínú òun wá sáfẹ́sẹ̀ látara pé àwọn ọ̀tá wulẹ̀ tí ń wò pé ẹ̀rí o yọ tẹ́ǹdì o ẹ̀rí o ó sóògùn ní o ọ̀tá a máa léèyàn bá rí ń gbà mí ọ̀tá a máa léèyàn bá rí àwọn ni wọn ò jẹ́ kéèyàn ó sàn àwọn ni ń compete pẹ̀lú ẹ àwọn ni wọ́n ti ń rojú ọ̀rẹ́ láì dá wọ́n sọ tó ṣe ó pín ìpé ó padà kó sínú táwọn sọ tí wọ́n náà bá ti á gbọ́ kò yẹ kó bínú mọ́ ọkẹ̀ wọ́n lòun yálè ìtọ́ta rẹ sọnù wọ́n ní wọ́n lò wà flirtatious lọ̀tàrò fọkọ rẹ ẹgbọ́sọ wá ní kọ́ mọ́ bọ́kọ rẹ jà tó bá fẹ́ pé ń lé ọkọ ṣebí wọ́n ó kara mọ́ ni àwọn tó máa ń bẹ́yìn sí tẹ́lẹ̀ tẹ́fù rògbé wọ́n ṣe kí ni ó wà flirtatious kí ló ṣe ó kara ńlẹ̀ ẹ torí ẹ̀ bá pé bí ó ṣe act nìyẹn wọ́n ní ẹ máa wo yọ ọ̀rẹ́ ni sọ́kọ ọlọ́kọ wọ́n ti tó ti gbọ́ pé tán máa ń sọnù hàn ó sì kara ńlẹ̀ inú ọ̀tọ̀ ó tàn bàjẹ́ ṣùgbọ́n nílẹ̀ yorùbá àwà rúrù ó sọ̀rọ̀ mi ó ní mo ṣe pé ó ní mo ṣe gbá àwà bẹ̀rẹ̀ sí jájà ìjẹ́ ẹlẹ́sìn mi rìn ìjẹ́ tí ọmọ tó kàn ní ọ̀rọ̀ rẹ̀ ọbọ̀lọ́lá sọ fún wa pé àwọn èèyàn wọ̀nyí tán bá rí ń tẹ́mi wọ́n kọ̀ lójú ọ̀nà ọlọ́run tán pàpẹ̀ mọ́ra rẹ̀ jaala fitnata nasi ka adabila wọn a máa fi frustration tán rí lára èèyàn wọn máa fi wé ìyàlátọ̀dọ̀ ọlọ́run lọ́n ní ẹ sì máa wo wàlá ẹ̀yìn jẹ́ ànásùrùn mi rọ́bìkà táwọn ṣe bá dé bẹ́yìn mùsùlùmí táwọn yẹn sọ páwọn òsì rárá yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ táwọn ṣe bá wá dé wọ́n bá sáré wá wọ́n ní iná kúná máa kún ẹ mọ́ yà wọ́n lẹ̀ ara yín làwọn wà bó ní òsì á dé ṣe mọ́sáàsì ni òkun yìí ẹja gbọ́ pé saudi ni wọ́n á báàgì rice 150 mọ́sáàsì báàgì rice 150 ẹ̀ẹ́dì ó sì kún tókétí lẹ́ni òkun àbẹ́jọ́ kan sọ pé sáré pé màálù 150 wọ́n pa ní nẹ́sì léyá mọ́sáàsì ò ní gbé irò ìgbẹ̀lẹ́ ètò omi ẹni tí ó sọ pé òun gan mọ́ ń kí ń bó sí ẹ̀kọ́ kan ń kí mọ́sáàsì ò subhanallah ara yé lọ ni tí orí bá dé ọba yín wọn ni ináku námọ́ àkún ara yín ni wà àti gbogbo ẹ̀ làwọn ń ṣe bẹ́ẹ̀ pa wọn ló ń súnà ó ń súnà làwọn bẹ́ẹ̀ pa wọn ló ń súnfì ó ń súnfì làwọn torí àǹfààní ọlọ́run lọ sọ fún wa pé àwọn ẹ̀yìn sàlọ́hù bí àlàmà bí màá fi ṣòdúró lè àlàmì iná sóhun ọlọ́run wàá mọ ti ń bẹ nígbà àyà gbogbo àwọn ará ayé ni ibi tá a ti lọ ni pé à ń fi àwọn nǹkan wọ̀nyí a fi ń demonstrate pé tafsiru quran kìí sínú ramadan nìkan lè kó mọ tí bá ń bá nù ramadan mùsùlùmí ò ní gbọ́ nǹkan nínú ẹ̀sìn fẹ́ kan tẹ́lẹ̀ ẹ̀kọ́ ẹ̀sìn wa èdè ẹ̀sìn wa yìí taba kó ọgọ́rùn-ún mùsùlùmí kalẹ̀ not up to 5% wa ní kọ́ ẹ̀rọ vacuum tó kù 95% wa ní òkọ́ ní ò má ń pa bí ẹ̀sìn lè ojútùú ẹ̀sìn yìí ní òye àtúnwá ń sọ tafsiru tí ó bring wa closer to the teachings of the quran àwọn sọ de ìyáálé àfíà nítorí pẹ̀lú òní yé wa gbogbo tó bá yé wọn lẹ́sìn yìí àṣà àwọn olórí ibú kan tó ti kún àwọn olókè ọ̀yà o ní tó bá yí yan lẹ́sìn nínú ọ̀fìn fẹ̀ẹ̀kan tẹ́lẹ̀ àṣejù la máa ń pè nílẹ̀ yorùbá torí kò wúlẹ̀ yé wá tán bá rí tẹ́ ẹ ṣe nǹkan kankan lábalẹ̀ ẹ̀sìn yìí tó fẹ́ jọ èbí tọ̀fin tá ń ṣe ní òkè ọ̀yà wọ́n sọ pé ẹ̀sìn haúsá ní ń ṣe nígbà tí ò yé wa ẹ̀dá kan torí ọlọ́run àwọn references wọ̀nyí a máa mú wá fún alẹ́ kọ̀ọ̀kan kálíbà mọ̀ pé n tí ọlọ́run nílò lọ́wọ́ wa ó pọ̀ ju táwọn olùlọ nínú àwọn ìtọ́kasí nínú àyà tá a kà yìí suratul ankabut òní à ń ka àyà alákọ̀ọ́kọ́ di ẹlẹ́ẹ̀kọ́kànlá yìí nínú àwọn ìtọ́kasí
temi ati o fi mo pe a kan ni ma so ma ji te yan ba sun ninu semi aye ta wa yi to sun to nji to sun to nji o njeun o nwo so o nbodi o nwole o rowo na baye se complain awon complaints yen ko ti e dodo ti e o ye keru mo ba o o ye keru mo ba o le ko kan eyan ma ni nteyan o je laaro losan lele njo mi to pe loni ni je mo fe gba we eyan pa bi monu tori kini o tori ojo ibi eyan pa bi monu tori ojo ibi eyan ma se be eyan ma se be koda yi to bọlọrun se anatomically ara wa yi ogba ki nkan ma lanu kan ma ti nkan bo from time to time ko kan ma ti ba won mo tin jele ni jele ni jele ni jele ara wo le gba kan pe eyan ma ko ara won o mo wo nje bayi o so ko gba we tin ba so pe fun mi lohun tori olohun ah anu si o toro ton basic ni o baby se ri lara bo nkan lu ko yin se bayen ina toka si bi kan meji ta ma ba lo pelu ogo olohun lose to nbo inu aya mo kan ta ka yi tori pe nta fe soko nta fe address po pelu awon aya mo ko kan layi to de je pe awon nkan yin a part of the burning issues la wo do wa loni part of the burning issues te ko agbodo ni stink kan ta je muslimi te ko dodo la wa sincere pelu esin wa yi irrespective of n to ba je sect re to bi ta ba nsoro ntin se wa e ma je a ma go into self dramatize apostasy o kan so ko ke won lu ele a kan bi kan la pere nsin abi won je ko won ko bori la pere nkan sin kene kan so pe iru ele a wu ni ah dede ni ma nso ba won won lu ele a ya lo jele a lana se ni won lu ni o abo jele a sumura ni won lu ni o abo je yawo re tin lo gborun ele a na se gini ele a na lu bori muslim ba pe ko ye ko fati ko ni gba ti esi yawo re tan ba lu ele a kan loni àmọ́ lẹ́nìkan tó fi ìbò rí té lórí lónìí táàbà dìde mú padà ìyàwó tí a náà lọ́la torípé mùsùlùmí lónìí náà lónìí adúgbà fọ́lọ́wọ́ balikiola in tí ó ṣẹlẹ̀ rí except within the space of back also 2-3 years ago bí wọ́n bá induct àwọn àmà new set of barristers in all the known Nigerian law schools wọ́n ìlú òbòrí adúgbàfọ́lọ́ lónìí àwọn ẹni tí wọ́n ti ń àdọ́nà ìjáàbù ń sìn ẹnìkan ló sacrifice ẹ̀ láti sábà dẹ̀dẹ̀ kan ní wa dẹ̀dẹ̀rin lápè wọn ìjọ tó ń ṣe ọlọ́run sọ́lọ̀ lọ́wọ́ aléwọ̀ sẹ́lẹ̀ tó ráwọn kan nínú àwọn sọ̀hábà tó ráwọn lọ sí àmà à ń pè ní àmà expedition òun ò lọ sàríyá àwọn adébẹ̀ à ń bìtú ààyè nìkan ní àmì òfin láti ilé se gugun to lori ba so na lo so pe n to so ko lori so pe ko lo pa mama re ko so po pa won de expedition ni an bi ti yen nikan fun olami oru iye si gboro ko ro si kini o ewo ni haramun al khuruju ala wulati al umur gbogbo ki yen la na ki awon ti ato sa na ma ni le e ti wa si n to se ara fa ma fi han wa otan won ya mi oru fun won na ba de expedition ami wa pa se kan awon so ha ba ami ru pa se kan kò wá táwọn tí wọ́n jọ lọ́lọ́rùn wọn wá sí nǹkan inú bá bí àmì òrù bá dáná ọ̀dáná kẹlẹ̀ ọba ní kan máa wọ ọbẹ̀ àwọn sàbí bá ní àwọn káwọn wọ́n lè bá àdé ro ná ló yẹ káwọn ọgbà síláàmù nígbà táwọn bá tún wá tó ayé kó mú ná wọ́n dọ́bẹ̀ ànábì sọ́lọ̀ lọ́wọ́ alẹ́ òsọ́lẹ̀ wọ́n gba àdémọ̀dé náà wọ́n sọ à ń bí báyìí sẹlẹ̀ à ń bí ní ọlọ́mọ̀ọ́yọ́yọ́ to every rule there are exceptions stand so to every rule there are exceptions amin olomo yoyin o lawada khaltumuha kani pe wonu na to dare te wo lododo dada khaltum jahannama e wona ranu imu lo ni pe ngbo ni bi principle go ti principle ma ti so ni kin sa ma gbo kodo ko ma buya mi ngbo ni ntmd ba so na ni kin ma gbo kodo ko ma ke pori pori baba mi to ni nti amasa fridaus kolon ko ba ko bo lekun anu lori omo yen oni to se nlo su pe oda pe eyan o kin koro salase lerun se gede derin ni o nisin ko nti wo se ri in all known Nigerian law schools to du ko mo yen o pe ah bawo lese ni ko mo lo hijab to lon si gbeja re o ti adi sunna nsin sunna lo je nsin gbogbo law school eni ko yo bori lori mo àfẹ́ntí ò bá wúlò lókù ẹnìkan ló sacrifice yìí ibi mo ń lọ ní pé tí mo fi bring eléyìí ni pé
tabari aya kan meji no qur'ani e ma na wa lesson sin ma duro nbe lati bi ta ti bere awon aya mo kan lalaka a de saraye bi o taloni a to mo lose to nbo e ko alakoko ni pe won ni ka lo mo pe se ri adanwo eh olodun da konjo mo danwo awon to nbenu ikan abi keji ladanwo olodun o olodun o iwole adanwo ye sin lara o seyin re o olodun ba tun won le o olodun ba tun won le o olodun ba tun won le o yala awo lo dola ni abo olukan na awon eda re dola olodun da konjo je kono abayo je wa fun lori tin se won wala wala ogo re olodun moje won o daru ki mo ma se ni kokan wa na laruka wala agbara ogo re wala agbara re olodun al-imtihan wal ibtila idawu amiwu min sunanillahi al-kauniyya inu suno olodun inu se olodun laye ni adawu amiwu inu se olodun laye ni ya ma ogo man se ni atolokada aten to gbe wele ko si ma fi egba yo si ma fi egbe so yo si ko be meje lori wa e riru e ri insele o insele ah be ke won fle ke ma la roro kuro sa tun wa di were ma ni so awon se si kan te pe e ma go beyond the human comprehension ni pa ti ma se le laye adawu mi o min sunanillahi alkaun in fe ra dawo in fe ra mi o mo wule waye to ma fi le laju sinu aye yi inu struggle ni o ba lo bọlọhun sugbọn to man ja si pe n ta man so fun yan ni pe eyin o kin wa unprepared ta da wo bade ko e ko unprepared ita fe so niyan tori pe n tọlọhun wule so fun ani pe ohun o ba yin sere o la tubula wunna olọhun ni ele gbo bi o ba yi be gbo tele e lo gbo loni la tubula wunna fi amwalikum ima tara property yin dan yin wo o gba area brother compound brother o gba se ko nbo mojuto business re yo si fe je orun nagging without a just cause to wo du tuet se pe nagging si re ni to ti won ni ele rin to ti ra rin tan se pe leyin 10 seconds magana le yi te wo du tuet won ma dan yi wo min anfusikum lati bi emi ara yin koda wala tasma'una min alladhina utul kitaba min qablikum e fe ti ara yin gbo eti yin e fi gbọ́ ntọ́kan yín kọ̀ látọ̀dá ta fún ti àṣáájú yín ọ̀mìnà lẹ́dínà aṣọ̀rọ̀kù tó dùn wọn dáadáa kò tí ì dùn wọn wọ́n sì wọ́n ń bẹ ní rehearsal stage lọ́wọ́ wọn àti ìmọ̀ bí wọ́n ṣe wí wọ́n padà sọ tí ń dùn wọn. ṣe rí ọbalọ́lá sọ fún wa pé ẹ máa gbọ́ ń tẹ́tí yín kọ̀ béèyàn bá sí rè tí bá ṣe pé omi sí wín náà fi wẹ̀ ńjọ wọn bí ó sì máa fànábì ìwé gbòó ànábì tiwa sọlọ́lọ́wọ́ àti sunday gbòó ta ló bí sunday náà anabi sunday gbowo anabi muhammad sallallahu alaihi wasallam sunday gbowo bo lo se jora won ti o ba si re awen to ti lojo to pe ni yaba lona oluwo wo si ni ma nso be na o anabi sunday gbowo bo lo se jora won sanabi ngbale o nle ni sanabi ngbale ja fe kan so ko tan sanabi ngbale o nile sanabi ngba sanabi ìrọ̀tí fún yàn ìrọ̀dà ìrọ̀dà fún yàn sọlọ̀lọ́wọ́ aléwọ̀ sálàmá láwánsá wọn kan àwọn kan láwàlẹ̀kọ́ ni wọ́n ń wé náà aṣọ náà fi wé orí adá láwàlẹ̀ mà a sì máa tó máa wé láwàlẹ̀ àwọn tó wé láwàlẹ̀ ló bí àwa a máa láwàlẹ̀ yàtọ̀ sí kéèyàn wé aṣọ mórí àwọn kan wé aṣọ òsì mórí wọn láwọn ń sọ̀rọ̀ in representation of this religion táwọn sọ tó lè má fi yọnu sí wọn táwọn bá túbá tẹ́sán tó lè mọ́ fi yọnu sí wọn tán bá túbá ọba tó ní ọsọ fún wa máa gbọ́ a fi ti ara wa gbọ́ wọ́nrawọ́nra wójáwójá látọ̀dá wọn ta fún tí àṣáájú wa tọ́jú ń kè ìta a christian seminarian a christian nun obìnrin christian tó gbà pé ìjáàbù ń bẹ yóò fi ìjáàbù sórí ẹni ó sì rí there are a number of christian pastors that we know tí wọ́n fi irungbọn lẹ̀ ẹni wọ́n fa kí ló single out irungbọn ti mùsùlùmí lọ bí fífá tí òfin lè fi gbaṣẹ́ kí ló single out ìjáàbù ti mùsùlùmí lọ bí pé òní kọ́ yọ tiẹ̀ tí christian seminarian nọ́ọ̀nù tí ò ní yọ tiẹ̀ ọlọ́lẹ́ ẹ̀ máa fi tí gbọ́n tí ọ̀dá lọ́dọ̀ àwọn táwa fún ti àṣáájú yín àtàwọn tó ṣe yí pé ẹlẹ́wọ̀n ọ̀ràn ni wọ́n ọlọ́ni ẹ̀ máa gbọ́n tí ọ̀dá tí ọ̀tẹ́yìn lọ́rùn tí wọ́n ń tọ́sí bí rú
ibitan lonu asaburuhuna te ba ni senle isare ise faragbole ibi tun mo lo gangan niye ise faragbole ise pe ke si jo tan ba nle mi ma to gbera lati sare ise mo tin sare ile ise mo tin sare ile mo tin sadua le mo tin sara ile mo tin lakesi ile mo ti lákíyèsí ilẹ̀ bá bá rí bá bẹ́ẹ̀ bá rí báwọn ọlọ́kadà ṣe ń wọ ọ̀kadà ń sìn àtọ̀hún mi kra ẹ rí pé wọ́n ń dọ́gbọ́n sọ́rọ̀ ẹlòmíì kò fura ni bóò ló ṣe máa bọ̀ ńkọ́nà tí ìbá ṣe pé nǹkan bá kún ọ̀rọ̀ rẹ tó fẹ́ jáde sí méjọ rò tó sì bóde bẹ́ẹ̀ wí lójijì iye ṣe mistéèkì mọ wọn ò fẹ́ jí ó padà sílé nìyẹn èyí ó ti ní ọjọ́ àdúà ọjọ́ ìfaragbolẹ̀ kí wọ́n dẹ̀ èyí wà sincerely devoted láàrin àtọ́lọ́hún lọ́nà sí wọn ìtọ́sibìrù tẹ bá ṣe sùn tẹ fi sùn àdúà òyìn sì láti ṣe kò rọrùn kéèyàn jókòó ìṣẹ́jú mẹ́wàá ládùúà ẹ bá máa ń ṣàdúrà ẹbí léèrè ìṣẹ́jú mẹ́wàá yóò ní ńlá ìṣẹ́jú mẹ́wàá ọgbọ̀n ìṣẹ́jú wákàtí kan wákàtí méjì ó ní kí ló ń bọ́ lọ ẹ ò tí rí fìrìfìrì ni tọ́ba rí fìrìfìrì ọgbọ̀n ọlọ́run fa mẹ́wàá lórí ìjókòó tí èèyàn bá rí fìrìfìrì ọgbọ̀n ọlọ́run fa ogún lórí ìjókòó ọlọ́ni wọ́n tẹ́sùbìrù tẹ́ bá ṣe sùúrù tẹ́ faragbulẹ̀ fọlọ́run wọ́n tẹ́ tákù tẹ́yìn náà sọ́n tẹ́yìn sí ń kọ̀kọ̀ àti gbangba ẹni tí ogun bá mú òun náà dáná ogun fẹ́ lómi nǹkan ọ̀rọ̀ ni o ẹni tí ogun bá mú tí ogun bá dún lára rẹ̀ òun náà dáná ogun fẹ́ lómi nǹkan ọ̀rọ̀ tẹ́ bá ṣe sùúrù tẹ́ ń fi ìbẹ̀rù ọlọ́run láyé fàyínà dáàlì kàmẹ́nà azmílẹ̀ òmúrì àti pé kẹ́ẹ̀tì ẹ̀ ṣe sùúrù kẹ́ láàyè fọlọ́run ṣáájú kádàwò tó dé kẹsì mọ́ fìbẹ̀rù ọlọ́run lu ayé nínú péèyàn nípinnu láyé ni ọlọ́run náà sọ bẹ́ẹ̀ fún wa àdánwò wà á kí láì kojú àdánwò ó ń kálukú wa lọ́kùnrin lóbìnrin wa lẹ́lẹ́ àláàfáà lẹ́yìn tí èsì mùsùlùmí láwùjọ àlákìyèsí mọ́ àárò ayé yẹn before us has gone increasingly scientific ayé sáyẹ́nsì là ń gbé ó fẹ́ lè máa ní kí kí wọ́n ṣe rọ́bọ̀tì tí ó máa gbé oúnjẹ sóhun lẹ́nu kó nǹkan jókòó sínú ilé báyìí nkàlùkù kan lo ayé bígbà tí èèyàn dábàá ń tún tí ń jí tí ń sùn tí ń jí iléjẹ kókó kan nínú àwọn ìtọ́kasí tẹ́ ń bẹ nínú àyà tí ọlọ́run kà fún wa ọlọ́run sọ fún wa pé aláàmọ́ dẹ́yìn wò ọ̀nà burú wà nìkan àmọ́ dẹ́yìn wò hàtà nẹ́ẹ̀lá mọ́ àlùmọ̀jà ìdínà mí kùn títà fi mọ àwọn tó farabalẹ̀ fọlọ́run tó faragbolẹ̀ fọlọ́run táàfi mọ wọn nínú yín wọ́n sọ obìnrin náà táàfi mọ wọn tó ṣe sùúrù ọlọ́ni kódà wọn náà bó ló wá àkùbá rọkùn àádẹ́yìn òde bíi tí wọ́n mọ sọ ń pa yín ẹni tó wà nù tó going to polar ama bipolar depression tó gbọ́n sọ̀rọ̀ rẹ̀ mọ̀wìlẹ̀ para ẹ ọlọ́run ti sọ fún wa pé wọ́n sọ̀rọ̀ mi wọ́n sọ̀rọ̀ rẹ̀ èyí tẹ́yìn gidi máa ń sáré kó ṣe kíní o kó ṣe pé tá máa ń sọ̀rọ̀ òun kán sọ kíní o kán sọ dáadáa àmọ́ dẹ́yìn wò táfùmá olùgbìyànjú àwọn sùúrù nínú yín wà náà bò lúwá àkùbá ọ̀kùn á dẹ́yìn wò débi tá yóò sọ ń pa yín wọ́n pè ọ́ lólè wọ́n pè ọ́ ló ń jìbìtì wọ́n pè ọ́ níkà ńgbà tí ayé bá sọ ọ́ gbálẹ̀ tó gbálẹ̀ táyé bá fẹ́ kó lẹ́sẹ̀ tán rí ọkọ lẹ́sẹ̀ especially obìnrin tán tẹ́ni àdánwò tí ọ tó dókò lé lórí wọ́n pè ọ́ lájẹ̀ ọ wá ń bínú àṣebádùn àdẹ́gbà ni wọ́n náà bulú wá àkóbá ọ̀rọ̀kùn á dẹ́yìn òde ibi tí wọ́n sọ ń pa yín àwọn eléyìí àwọn àtọ́ka sí tí a máa bá lọ pẹ̀lú ògbó ọlọ́run balẹ̀kíọ́lá tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ ọlọ́run abẹ́ ọ́ oríṣiríṣi nǹkan ló ní lọ́dọ̀ ládánwò ó fi àánú rẹ̀ tilẹ̀kùn ẹ̀ pamọ́ wa ni ọlọ́mọ sílẹ̀kùn àdánwò fún ọlọ́run abẹ́ ọ́ ní àpọ́ lásẹ̀ ẹ̀ ń bá ná kíyèsí tí ọlọ́run fún ní fura béèyàn bá ṣe ń jí sínú ayé sílẹ̀ ló ń báyàn sí téèyàn bá ní tí ń ṣẹlẹ̀ àráǹde yẹn ọlọ́run àwa bẹ́ ọ́ àfi bó ṣe tóbi tó wọ nìkan mọ̀ tẹ́nìkan kan mọ̀ àfi bẹ́ ọ́ dákunjọ àwọn àlẹkùn àdánwò tó ti pa tó ò jẹ́ àmọ́ ọlọ́run má sí fún wa ọlọ́run o mọ́jà fi àníyàn tí ọ dá mọ́jà fi ọ̀rọ̀ ẹnu tí ọ dá mọ́jà fi ìṣesí tí ọ dá mọ́jà fi bèrè àdánwò ọlọ́run ọlọ́run ọlọ́gbọ̀rẹ̀ ọlọ́run ọlọ́gbọ̀rẹ̀ ọlọ́run tẹ́gbẹ́ nǹkan bẹ́ẹ̀ tá à ń ṣe tó fi ń wò ó ṣe máa la nǹkan ọ̀hún mọ́jà ó nira fún wa máa ti ṣe o yẹn ni mo ṣe síwájú sí ọlọ́run ọlọ́gbọ̀rẹ̀ ọlọ́run ọlá tó fi ń jọ́ lọ́hùn subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin qumu